to me. The Lord is so good to me. The Lord is so good to me. The Lord is so good to me. Hey. I will praise His name anywhere I go. At all I times. will praise His name. It's my salvation. It's my salvation. I saw far. The Lord is so good to me. ká dúpẹ́ lọ́wọ́ orí tó dáni sílé ayé ká fìyìn fọ́ba Èdùmàrè tó ní kẹ́ni ó máa bẹ lókè èèpẹ̀. a dúpẹ́ lọ́wọ́ adẹ́dá ṣẹ̀dá ọlọ́run ọba mi ò nìkan ní gbogbo òkè kanlẹ̀kanlẹ̀ ọba tí ìbùkún ọjọ́ orí ẹni Elédùmarè a dúpẹ́ fóore ńlá tó ń ṣe fún wa. ó yá ẹjẹ́ abóníreyọ̀ ọlọ́jọ́ ìbí òní ẹni pàtàkì nínú níyàn ẹni re bàbá dáadáa náà ní ọkọ àtàtà. Dr. Akinwinsola Fọlọ́runṣọ́ Dickson ó yá jẹ́ múra pápápá lọ sílùú bí wọ́n ti gbé bí ọ ìwọ lọmọ Oluji èjẹfọ̀ yéjáwó erin ó mẹ́rin ńlá sọdún ó má gbòsàlejò Akinwinsola o ìwọ lọmọ Oluji ọmọ olómi àjọ tí ń sàn wéréke wéréke ọmọ olómi àjọ tí ń sàn wéréke wéréke ìwọ lọmọ olómi àjọ tí ń dùn mọ̀rẹ̀mọ̀rẹ̀ juyọ̀ Fọlọ́runṣọ́ o ìwọ lọmọ onígi àkókò tó ló sọmọ́yà tó kù àtijọ́ lójú ọ̀bùn Dr. Akinwinsola Fọlọ́runṣọ́ Dickson ọkọ̀ olúwa fún bí. bàbá Kíwándé Samuel ó yá máa gbọ́ mi ò ní kúlálá ìtọ́jọ́ igbá ilé èrè àlékún àwọ̀ ilé èrè àlékún kò máa pọ̀ sí nínú orere orí ni ọ́ ò ní dìrù Dr. Akinwinsola olówó orí olúwa fún bí orere tó lúwa ti ṣe fún ọ láyé ò ní bàjẹ́ dídán dídán ni kò máa dán nígbà gbogbo àtiwọ́ àtaya àtọmọ àti gbogbo mọ̀lẹ́bí rẹ pátápátá ẹ ò ní kan jẹ̀gbọ̀n. bàbá olúwa tún mi ṣe olórí owó kò níran. ọba olúwa ló fún ọ láyọ̀ ló dá ọ lọ́lá lójú àbínú ẹni. bàbá ọláìdé Dr. Akinwinsola Fọlọ́runṣọ́ olólóló bùgá wọn lọ́lá ọlọ́wọ́n ọba òkú ní sílẹ̀tẹ̀ bó o bá wá bí mi pé ta ló ní o máa kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá ọ̀jàre. aya rẹ Olúwafúnbí Akinwinsola ló mọ ìrì tó ń dúpẹ́ gidigidi. Adébámiláyọ̀ ọmọ àránsí ọlá mo ń gbàládùá fún ọ wípé ìgbà ọdún kan ni kó o dàgbàdògbò lórúkọ Jésù. Èmi ó máa yìn Jésù o èmi ó máa fògo fórúkọ rẹ ọba tó ṣẹ́gun ayé mi dògo ó wá gbé mi lékè ìṣòro. Mo yìn ọ́ lógo.